o tobi o tobi olohun tobi o bo se nsun be lo tun duro o gbera re dide won fun ni koriko je lori sirisi won ti e lo wo bi kan o pari ibase a iresi bi abo meji eri po gagara wa meji ah o ga po ewo nkan ti to ewo bo se to bo se to be na lo se nje ewo eti re bo se fe afi bi aburada o ga ewo ese re kokan bo se to afi bi odo ewo bo se to o to bi gan ni o o to bi gan ni a wa ro awon ijoba wa jake jado bi won se nwaye ko to online tv yi ki won wa nkan se si kan wa nkan se si a ri pe ohun lo ti daaju ikan rin kaakiri ni awon kan ni lati ilu farase ni tin bo won lo ti pe ni bi o ti pe boya ohun ti nri je boyo ba la mu ni o be bi won se nso yin bo si be ni se bi won se nse yo ba si be ni mo nda mo lohun be bi won se nso farase si ewo agbado ni tun gba ni ki benu ewo ewo ah olohun to bi po o koda agbado ni amo wipe eyan amo yin yan gan be ni o so senu ni ti kuku ti kuku ewo bo se so senu ewo orisirisi iran na lo wa nbi o ba se rausa lari bo lari fulani lari gbogbo yoruba ari gbogbo ran elenu odi kaluko sa won wo na ni pe ha ero lohun ewo lohun o ye ki won fi sinu ile kan ni o be ne a ri pe ohun ni ti daaju bi kaluku se nwo lofe lofo yi a ri pe to ba ye pe bo mi ni a sake si pe owo won mo fi wo ni o gbogbo awon omo wewe mi ti oriru eleyi ri ti won ba wa bi kaluku wo na ni olohun ba tobi o olohun wa nfira re han wa ewo ewo lo awon enikan lo lohun fe guke won ko nase o si nase ewo olohun ewo ese re bi odo won ni ko kaseko o si ka ese won ko o si na ese si won ba won be leni won si gun abe ri pe olohun ba mi ah ah olohun mo tobi o ah asak ah olohun ba ewo ewo bo se to ewo ewo bo se to ewo o si fun won laye oju won fowo kan won oju won fara kan won ewo nkan ewo iru re ni won tun pon won o se ti ri bi won se npon e ti ri bi won se gun ewo olohun ba o ti tobi ri olohun ba to ina la fi so fun gbogbo oju to nwo wa kaakiri orugun mo re ni agbaye eyin ijoba wa e wa won se si ewo ewo bo se gbe eyan ewo ah ti tobi ri olohun ewo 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 esi re afi bi abebe o tun ja bebe gan lo pelu ewo bo se tun olohun mo tobi o.